Let's have our seats. We are going to praise the Lord. It's a good thing always to be praising the Lord. It's also a good thing to be praising the Lord. Hallelujah. Amen. You want to talk on the power that always conquer all the problem. If you believe in Christ, if you believe in Christ, there is a power that conquer all the problem, all difficulties. A great power that is in the hand of Christ. He always opens a door for us. He will open a door for you today if you believe. If you open our Bible to the book of Apostles, the book of Apostles chapter 4, from verse 12. There is not any salvation in any places. There is no salvation in anywhere. There is not any name that has been given under this earth that you can even give you joy. Money doesn't give you joy. Wealth doesn't give you happiness. But there is a happiness in Christ. If you believe in Christ, you have a very long time joy. A high position that doesn't give anyone a happiness. Go and ask from all these great and very high people. They always tell you that they don't have this happiness. There is a certain problem that is giving, that is even having a problem. They have a problem with them. Maybe they are looking, maybe their money should not get and we should not end. Maybe they are looking, maybe their wealth should always continue. There is a problem that the world is facing. There is a problem that people are even facing. That is why this good news also comes to you this morning. Everywhere you are looking at our Father, we always thank people that are even looking at us. That is a great garden that just passed away. That is called the edges of the Lord. It's even a young one to the one that is even coming on October. That is on October. That's from on the 5, October 5 to on the 11. That one is even have more power than this. That's how we normally do every year. I think everybody has even seen their own. This last week, there are many people in over the world that even see their own. There is no any salvation anywhere. We even thank God. We thank people that even like the people that has this program to go on well. What you have in your own hand, that that program should come to a normal state. We thank you. This is the time for us to thank you.
You that doesn't forget our congregation. It's only God that we have. We don't have anyone. We don't even believe in any money. This is how we be. But we thank God. God that even called us. No one that will even call you to play. That's even manifesting himself. God will bless you. God will help you. We even thank our choir. We thank all the workers. There is not much people. We thank God that God has even helped us to do it. Within a short period of time, we are going to be hearing many testimonies. Many good things that God has even done. But we will be calling people that is in this great garden in everywhere that you do it together. You that your place, you can even call us. You will be seeing our number there where there is written. When you are just pressed on Wonderful Bible Prayer Ministry, when you just type on Wonderful Bible Prayer Ministry, you will reach us. And wonder will happen. There is no any salvation in anybody's place. Nobody that can give you a comfort. Jesus Christ. It's only Jesus Christ. Among his own name that is being called. He's a comforter. We normally have a song that we normally sing in our hymn. Olùtùnú ti dé, ẹ̀mí mímọ́ tọ̀run. Ìlérí bàbá wa, olùtùnú ti dé. Olùtùnú ti dé, olùtùnú ti dé. Olùtùnú ti dé, olùtùnú ti dé, ẹ̀mí mímọ́ tọ̀run. Ìlérí bàbá wa, olùtùnú ti dé, olùtùnú ti dé, olùtùnú ti dé. Olùtùnú is a comforter. Ẹni náà tó máa ń fúnni láyọ̀. He's the only one that can give you happiness. Òun ni aláyọ̀. He's the one. He's an happy one. Òun ló lè fún ẹbí rẹ láyọ̀. Give your family happiness. Ìyọnu wà níbi gbogbo. There is even every trouble everywhere. Ọkàn àwọn ènìyàn ò balẹ̀ níbi gbogbo. The people doesn't have a rest of mind. Àwọn nǹkan kan ṣàdédé máa ń dìde. Many things always rise up. Mo sọ nípa ti ẹbí kan. I even mentioned about one family. Èyí tí ọmọ wọn ti pé bí ọdún 12. Their son has become a 12 years old. Tó tún ṣàdédé ṣẹlẹ̀ pé ó jí lóru. Just rise up in the midnight. Tí ọmọ náà bẹ̀rẹ̀ sí ké bí ẹran. He just be crying like a goat. Tó ń ké bí ẹran. Because continue to cry like goat. Kí ló fà èyí? What caused this? Torí pé ayé ogun. Because we are in the world of battle. Olúkúlùkù ló mọ ohun tó ń là kọjá. Many people know what they are passing through. Ní ìdílé wọn. From their own family. Èyí tó jẹ́ pé tó o bá gbọ́ báyẹn ẹnu á yà. When you hear this, you even open up your mouth. Ṣé irú eléyìí tún ṣẹlẹ̀? Is this happen? Nígbà tí wọ́n gbé ọmọ tí wọ́n sọ di ewúrẹ́ yìí. This child has been turned to goat. Ọmọ tó ń sọ di ewúrẹ́ yìí tó gbé wá. When this child has been brought to our father. Mo ní èmi gbàgbọ́ nínú agbára tó ń bẹ nínú Jésù. I believe in the power that's in the Christ. Olúkúlùkù ló mọ ibi tó ń wá agbára sí. Many people know where they are even searching for power. Ṣùgbọ́n ibi tí àwa wá agbára ti wá sí. Where we search for our own power. Òun náà ni pé ní orúkọ Jésù. That's in the name of Jesus. Àwọn baba ńlá wa. Our great forefathers. Wọn ò kì í ṣe owó náà ń wá. They are not looking for money. Kì í ṣe pé láti ìsọgbọ́n fẹ́ di ńlá. Not to become a great one. Wọ́n ti ṣe tiwọn, wọ́n ti lọ. They are even done the other, they even passed. Wọn ò gbé gbogbo nǹkan tó náà gbé lọ. What they
they even hold, they don't even take it away. Ohun tó tóbi tí ènìyàn ìránṣẹ́ Ọlọ́run lè wá láyé. A great thing that the servant of God can even search on this world. Èyí tí Ọlọ́run tó fi rán wa. That God has even sent us. Òun ní kẹ́ wá agbára ọ̀run. He is searching for the power of heaven. Agbára Ọlọ́run. The power of God. Tí ẹ fi lè ṣiṣẹ́ ìgbàlà fáwọn ènìyàn. That you can use it for the salvation for many people. Tí ẹ fi lè ran àwọn ènìyàn lọ́wọ́. That you can use it to help many people. A wá láti ran àwọn ènìyàn lọ́wọ́. We came to help many people. Nínú ìṣòro wọn. In their own problem. Ìjọ mọ̀ pé nígbà tí a bẹ̀ sí gbàdúrà. When we continue to pray. Nínú ọ́fíìsì ni ọgbọ́mọ náà wá bá mi. They bring the child into their daddy's office. Àwọn ìyá àti bàbá àtàwọn ẹbí wọn gbogbo wọn wọnú ọ́fíìsì. May their family enter into this office. A sì bẹ̀rẹ̀ sí ké pe orúkọ Jésù. And we continue to call the name of Jesus. A ké pe orúkọ Jésù. And we continue to call the name of Christ. Níbikíbi tó bá wà nísìn. Everywhere they are now. Àwọn náà máa jẹ́rìí sí. It will also be a testifying one. Pé òtítọ́ ni. It's a true. Ọmọ náà sì gbádùn. And the child become healed. Ohun tó ń pọ̀ tẹ́lẹ̀. The voice that even comes out from his mouth. Ohun ewúrẹ́. The voice is from a goat voice. Mẹ́ẹ̀. It doesn't do mẹ́ẹ̀. Ọmọ tó ti wọ secondary. The one that even enter into secondary school. Tó dẹ̀ wá yí mi rí. And it just changed. Tó dẹ̀ bẹ̀ sí ké bí ewúrẹ́. And continue to cry like a goat. Èmi ń sọ ìrírí ogun ayé mu ẹ. I'm telling you the what I've seen about the battle of the world. Lẹ́yìn ẹ̀ tá bẹ̀ sí porúkọ Jésù. After I have been started to call the name of God. Agbára wà nínú rẹ̀. There is a power in it. Torí pé Ọlọ́run àṣẹ là ń sìn. He is the God of a command. Ọmọ náà kìíní náà sì yí padà. Ó bẹ̀rẹ̀ sí sọ ọ̀rọ̀ gidi bí ènìyàn. Kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn. There is no anywhere you can get the salvation. Kò sí orúkọ kan. There is no any name. Tàbí lè gbà wá. That can be used to save us. Tàbí lè gba ayé. That is even to save the world. Nínú ìṣòro ayé. In the problem of the world. Nínú ọdún mélòó kan. Maybe some years. Àjàkálẹ̀ àrùn kan. There are some diseases or diseases. Ó wọ ayé. And even come into the world. Wọ́n ń pè ní Ebola àbí kí ló ń pè. Yes, they call it Ebola. Wọ́n ń pè ní Ebola. They call it Ebola. Bẹ́ẹ̀ ni kódà wọ́n tún yan yàrá fún àwọn ènìyàn tó mú. They even have the room for those who have been caused by this. Má fọwọ́ kan jókòó. Don't touch any seat. Má fọwọ́ kan rin. Don't hold any iron. Má fọwọ́ kan eléyìí. Don't hold anything. Bẹ́ẹ̀ ni ìyẹn tún lọ. That one even went on. Èmi náà tún dé. Another one even come. Àìsàn kí lorúkọ tẹ́ tún pé tí èkúté tá ń pa jẹ ńgbà tá a wà lọ́mọdé. That's the right that we normally kill when we are still young. Ńgbà tá a wà lọ́mọdé. That's the normally kill when we are still young. La máa dẹ pápẹ́ rẹ́rẹ́. You even hold them very sharply. Tó bẹ́ẹ̀ mọ́ báyìí. There is not anything like that again. A máa pè èkúté jọjọ. We kill many rats. Èkúté inú igbó yẹn. We do that from the bush. Bẹ́ẹ̀ ni a máa kó wọn wálé. Then we now bring it home. Ṣùgbọ́n ní ìsìn nǹkan. Now. Èkúté ló tún ń pààyàn. It is only that kill someone. Ilé ayé. The world. Onírúurú. There are many different. Ní àwọn nǹkan tó ń yọjú. That is showing the face. Nígbà tó tún yí bìrì. When it even not change. Mosquito ló tún pààyàn. The mosquito now continue to kill. Mosquito. It's not mosquito that don't kill. Òun ló tún pa àwọn èèyàn rẹ́rẹ́. He kill many people. Ó ní kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn. There is no any salvation in anywhere. Wọ́n pè yẹn ní typhus. They even call him typhoid. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ní kíní yìí sì pa lọ rẹ́rẹ́. He also kill many people. Ṣùgbọ́n ní ìsinyìí. But now. Kí lorúkọ yìí dẹ́ tún pé. COVID-19. COVID-19 kòkòrò. Kóró. COVID-19. Hallelujah. Amen. Bẹ́ẹ̀ ni nígbà tí eléyìí tún wá bẹ́ẹ̀lẹ̀ báyìí. After this one has even jumped down. Àwọn èèyàn tí ìrójútu rẹ̀. They have not seen any solution to it. Ṣùgbọ́n nígbà àwa rí ojútu rẹ̀. But you have a solution to it. Àwa ti rí ẹni tó jẹ́ pé a gbàdúrà fún. You have seen someone that you have even prayed for. Tí kinní náà sì kúrò lára ẹ̀. And this thing left him off. Ó ní kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn. There is no salvation anywhere. Kò sí orúkọ kan. There is not any name. Tí a fi fún ni lábẹ́ ọ̀run. That has been given under this earth. Ní èyí tí èmi rẹ. You that me and tí a fi lè bọ́. That you can even use to save. Nínú ìṣòro. In any problem. Torí pé nígbà tá a wà nínú ayé. But when we are still in the world. Nígbà tó bá yá ní ìsìn. When it comes now. Tí kòró. Today's COVID-19. Ìyẹn máa tún kóra ẹ̀ lọ. That one will even pass away. Ìmí ìtún máa yọjú. Another one will even show. Tóra ìwà nínú ayé. Because we are still in the world. Bíbélì sọ fún wa. And the Bible let us to know. Pé tó bá di ìgbà ìkẹyìn. But in the last
day. Ìgbà ìkẹyìn la wà yìí. We are in the last day. Ó ní ẹ wo ìgbà tí wọ́n ti ń pariwo ẹ̀mí mímọ́. That when I be calling about Holy Spirit. Tó ń pariwo ẹ̀mí mímọ́ ní ṣọ́ọ̀ṣì. When I am talking about Holy Spirit in the church. Bí ìwọ ò tẹ̀ kí ṣe onígbàgbọ́. Even though we are not a Christian. Ṣùgbọ́n ó sá máa ń gbọ́. But you normally hear. Pé ẹ̀mí mímọ́. Holy Spirit. Níṣe ni Bíbélì sọ fún wa. The Bible let us to know. Pé tó bá di ìgbà ìkẹyìn. But in the last day. Ẹ wo ọdún tí ìgbà ìkẹyìn ti bẹ̀rẹ̀. Look at the past year that this. Èmi yóò tú ẹ̀mí mi jáde. And now we pour out my Holy Spirit. Nínú ìwé Joel orí kejì. That is the boy Joel chapter 2. Tàbá wo bóyá ẹsẹ̀ 26 tàbí 36. Verse 26 or 36. Ó ní tó bá di ìgbà ìkẹyìn. But when in the last day. Èmi yóò tú ẹ̀mí mi jáde. I will pour out my Holy Sára Spirit. ènìyàn gbogbo. To all many people. Ìgbà ìkẹyìn nìyẹn. That is in the last Ó ti day. bẹ̀rẹ̀ láti ìgbà yẹn. That starts from that dance on. Ẹ̀mí mímọ́. That's the Holy Spirit. Ó dẹ̀ yìí tún tẹ̀ ó yìí ń ṣiṣẹ́. And he continued to work. Ìgbà ìkẹyìn láwa We yìí. are in the last day. Ó tún wá sọ nǹkan And kan. he now says something. Pé tó bá wá di ìgbà ìkẹyìn But when pátápátá. it gets to the end of the last day, totally. Ìgbà ìkẹyìn pátápátá That lélẹ́yìí. total end. Onírúurú ni àwọn nǹkan tó máa yọjú. There are differences that will be shown face. Èmi ò mọ̀yàn tán. I don't deceive people. Àwọn tó ti kú. Those who are even dead. Àwọn ló ti sinmi kúrò nínú òṣèlẹ̀. Those who are even get rest out of this problem. Tí ẹni tó ti kú yẹn. That one that has even dead. Tó bá kú nínú ìgbàgbọ́. When he die in Christ. Tí ò bá kú sínú When ẹ̀ṣẹ̀. he don't die in sin. Bẹ́ẹ̀ ni yóò máa lọ síbi ìsinmi. You go to a resting place. Ó máa lọ síbi ayọ̀. You go to a joyful place. Ṣùgbọ́n tó bá kú sínú But ẹ̀ṣẹ̀. when he die in sin. Ìyẹn jẹ́ bẹ̀rẹ̀ ìyà tiẹ̀ He just nìyẹn. start his own suffering. Ó jẹ́ bẹ̀rẹ̀ ogun. He just start his own war. Ẹni tí ó bá ṣe mistake. Anyone that have a mistake. Tó bá kú When you just sínú die. ẹ̀ṣẹ̀. He die in sin. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ogun. He just start his own battle. Ohun tí ojú àwọn tó kú sínú ẹ̀ṣẹ̀. The eyes of those who die in sin. Tí ojú wọn máa ń rí. That they normally see. Kódà bí wọ́n bá kúkú jù wọ́n sínú iná. Even though they've been thrown into the fire. Ó ìtú bẹ́tà. That one is even okay. Wọ́n ò tí ì wọnú iná They báyìí. are not even inside the fire Wọ́n now. wà ní ṣebí ẹ̀yin náà ẹ sá mọ̀ pé kó tó di pé àwọn tó wà ní tìmọ́lé. Those who are even they have been locked up. Tí wọ́n tì wọ́n mọ́lé. They have been locked. Àwọn arúfin. Those who are even Tó jẹ́ pé wọ́n wà ní ìtìmọ́lé. they have been locked into maybe Wọ́n into the custody bẹ̀bẹ̀ of the pé police. kán ṣèdájọ́ wọn kán kúkú lọ sí ọgbà They are the ẹ̀wọ̀n. only situation that can even have their own judgment. Torí That pé they can go into prison. wọ́n tún máa ń gbádùn nínú ọgbà They ẹ̀wọ̀n. even enjoy inside prison. Ní ọgbà ẹ̀wọ̀n Inside prison. wọ́n máa ń They gbádùn. normally enjoy. Wọ́n ń jẹun. They eat. Wọ́n tún láǹfààní láti ṣeré. They even have a Ṣùgbọ́n ẹni tó bá wà ní ìtìmọ́lé. But those who have been locked. Àwọn òkú tó ti kú. Those who have been Ìtìmọ́lé ni wọ́n they wà. are still under lock. Ní ọ̀gbun ilẹ̀. Inside the deep Ní ìsàlẹ̀ ilẹ̀. That is under the deep ground. Ibi tó yẹ pé kò sáyọ̀ rárá. There is no joy. Wọ́n ń pe ìlú yẹn ní ìlú ìbànújẹ́. They call it a city of a disaster. Kódà adìyẹ rẹ o ò lè gbàdúrà kó débẹ̀. Even though your fire you don't even think for your fire even to get there. Atẹ́gùn tó ń fẹ́ níbẹ̀. The breeze that even come out of there. Atẹ́gùn tó ń fẹ́ níbẹ̀. Breeze that they even Atẹ́gùn gbígbóná. a very hot breeze. Omi ń dà lára àwọn ènìyàn. The water even come out of their body Lára àwọn òkú. from the dead one. Tó rán ti kúrò ní èèyàn. But there are no more a living one. Omi ń dà lára wọn. The water even shed out of your body. Ẹ wo ìyà tó wà ní ẹ̀yìn ikú. The suffering after the death. Ó ju èyí tó wà nílé ayé It's lọ. even more than the one that you are even facing now. A sọ pé báwo ni mo ṣe mọ̀? How did I know? A mú mi lọ sí ọ̀hún ni. Their father has been taken A care tún mú mi padà. and have been brought back. Kí n wá sọ fún yín. So just to come and tell you, Pé ẹ ronú pìwàdà. you need to repent. Gbogbo ìlépa gbogbo nǹkan tá à ń ṣe láyé What yìí. you are even pursuing or what you are doing in this world. Òun ni àjọ ohun tá a máa dé ọ̀hún lọ bá. That is what you are going to hold. Gẹ́rẹ́ tó bá ti kú báyìí. After you have been dead, Àwọn òmìrán kan á dìde. a very great giant will rise up. Àwọn òmìrán àwọn tó bani lẹ́rù. A great giant. Bẹ́ẹ̀ ni wọ́n á ní kó dìde. They will just tell you to rise. Nítòótọ́ kòròfo rẹ̀ wà ńlẹ̀. Even though you're empty, it's not Ṣùgbọ́n spirit wọ́n á ní kó dìde. They will ask you to rise up. Nígbà tó bá dìde. When you rise, Wọ́n á kó mú ẹ wọnú yàrá they kan. will take you inside the inside. Wọ́n máa ń pè ní yàrá òkùnkùn. They could take it a darkness room. A dark room. Nínú yàrá òkùnkùn yìí. It's a dark room. Wo ọ̀pọ̀lọpọ̀ ní ìṣòro ìnira. There are many pains and very difficulties that in this Wọ́n á kó tọ́jú rẹ síbẹ̀ yẹn náà. kept you there.
ibẹ̀ yẹn ló ti máa kábàámọ̀. That is why you be feeling so pé nbámọ̀ kí n má wáyé. Nbámọ̀ lórúkọ Jésù ẹ̀ ní kábàámọ̀. Onírúurú ni ó ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ sí òkú. Wọ́n á sọ báyìí pé àwọn náà àkúdàáyà wà. Wọ́n wá sọ pé àkúdàáyà wà. Àwọn ènìyàn kan wà. Àwọn fúnra wọn wọ́n gbé àgọ́ ènìyàn wọ̀ ni. Wọn kì í ṣe ènìyàn ṣùgbọ́n wọ́n ń ṣègbéyàwó. Wọ́n dẹ̀ ń bímọ. Wọ́n wà láyé. Nígbà tí wọ́n bá kú, ẹ̀mí ò kì í kú. Ẹ̀mí tó wọnú wọn yẹn, òun náà náà máa sọ pé a rí nígbà, a rí láwo. Ṣùgbọ́n ohun tí Bíbélì wí, a ti fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Lẹ́yìn ikú, ìdájọ́ ló kàn. So níbo la ti fẹ́ lọ fèsì ìdájọ́ yìí? Máa dáhùn lọ́hùn-ún. Níbi gbogbo tẹ́ bá ti rí mi, gbogbo nǹkan téèyàn bá ní, gbogbo ilé tó kọ́, gbogbo ẹ̀ á kò fi ilẹ̀, kò jẹ́ tiẹ̀ rárá. Á wá wà ní kólóbó láti lọ já àbọ̀ ohun tí àrùn ẹ̀ wá sí ayé. Ṣé nǹkan tí àrùn ẹ̀ wá sí ayé nìyẹn? Gbogbo jìbìtì ayé. All the fake and dubious acts. Ojú ló fọ́. Ojú àwọn èèyàn fọ́. Their eyes have been blind. Wọn ò ríran. They don't see. Àwọn èèyàn rò pọ̀ ń gbádùn nígbà tí wọ́n ń jìyà. When they are even suffering. Kò sí ìgbádùn kan. There is no enjoyment. Ní ayé yìí, in this world. Kò sí nǹkan tó lè ṣe. There is nothing you can do. Tó bá mu ọtí, wàá tọ́ dànù. Tó bá jẹun, wàá yàgbẹ́ dànù. Ilé ayé tá a wà yìí, ó jẹ́ ilé ayé asán, ilé ayé òfo, ilé ayé tí ò ní èrè kankan, kò sí èrè kankan, kí làwa ń ṣe wàhálà ara wa, ẹ̀yin tí ẹ múra, tí ẹ ń pa ènìyàn, Bíbélì sọ pé ìwọ kò gbọ́dọ̀ pa ènìyàn, o gbọ́dọ̀ dánwò, ìdí rẹ̀ náà ni pé ẹni tó bá pààyàn àtọ òun náà máa pa ni ìyẹn ní kọ́kọ́ wàá wá jẹ ohun tó ṣe láyé yìí gbogbo búburú lẹ ṣe gẹ́rẹ́ tó bá ti pàwọ́ náà wàá fèsì ogun lẹ́yìn téèyàn bá ti kú ìṣòro rẹ̀ pọ̀ gidi àwọn tó kú sínú ẹ̀ṣẹ̀ ìṣòro wọn pọ̀ gidi ohun tó ń ṣẹlẹ̀ sí wọn kódà ó lè rẹ́ni sọ fún ẹ ju èmi tí mò ń sọ fún ẹ yìí pé ó le púpọ̀ ó burú púpọ̀ wọ́n máa ń sunkún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ikú ò jẹ́ nǹkan kan bí ènìyàn bá kú ó yìí wà ẹni tó kú yẹn ó yìí wà ó gbọ́dọ̀ lọ jábọ̀ ohun tó bá ṣe láyé mo máa ń rọ̀ yín ẹ má jẹ́ agbọ́rùn mọ́tọ́ o tó bá dé ọ̀hún wàá rántí mi pé mo máa sọ fún yín pé ẹ ronú pìwàdà yẹ ọ̀nà rẹ wò yẹ ayé rẹ wò ìjẹ́ ìwọ́jú olóòótọ́ ìjẹ́ nǹkan tó ń ṣe ìjẹ́ inú Ọlọ́run dùn sí ẹ ìjẹ́ Ọlọ́run ló rún ẹ láti pé kó ẹ máa ṣe nǹkan tó ń ṣe yìí ó máa padà wá jìyà rẹ̀ kò sí àdúrà tá a lè gbà ẹlẹ́ṣẹ̀ ò lè lọ láì jẹ ìyà ohun tó bá ṣe láyé ohun tá a bá ṣe láyé yìí kò máa sí wo tó bá dín àkàrà àpò mẹ́wàá. Even though they fry a big cake about 10 bags. Kò bá òkú. That one does not even stop the. Tí wọ́n bá pa màálù tó fi ṣe sàárà. Even though they even kill a cow. Kò bá òkú. Gẹ́rẹ́ téèyàn bá ti kú. Ó máa fèsì reality. Á fèsì ìdájọ́ náà. Ó le púpọ̀. Ó burú púpọ̀. Ṣùgbọ́n tí ìwọ bá ti ayé yìí. Tó bá bẹ̀ sí ṣe rere. Tó ń ṣe ìfẹ́ Ọlọ́run. Tó jẹ́ pé òun kíyèsí gbogbo bó ṣe ń ṣe. Ó sì ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Ó ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. Àti pé tó bá láàánú. Ẹni tó bá láàánú. Òun ló máa rí àánú gbà. Bíbélì sọ pé. Nínú ìwé Tẹsalóníkà orí 4
Tá a bá wo ẹsẹ̀ 14. If you check from verse 14. Tó bá rí Tẹsalóníkà kìíní wàá rí ilé kejì orí kẹrin. From chapter 4. Ó ní àwọn òkú nínú Kristi. Dead in Christ. Àwọn ló máa kọ́kọ́ jí dìde. They are the first one to rise up. Nígbà náà. After then. Àwa tá a wà láyé. We are that in the world. A ó pa wá lára dà. Our body will be changed. Láti lọ sí òkè. Láti lọ pàdé ọ̀gá ògo. To go and make the head. Jésù tó sìn láyé. The Christ that you don't. Báwo ló máa ṣe jí ẹ dìde? How will he rise you as your. Kò sí àkọọ́lẹ̀ kan. There is nothing you have been missing that. Pé ẹnìkan láyé yìí. That anyone this. Nǹkan kan lè jí dìde. That anything can even rise him up. Kò sí àkọọ́lẹ̀ rẹ̀. There is nothing to write up. Ṣùgbọ́n Bíbélì fi yé wa. The Bible says. Àwọn òkú nínú Kristi. Dead in Christ. Tẹsalóníkà. The book of Thessalonica. Tẹsalóníkà kìíní orí kẹrin tàbí Tẹsalóníkà kejì orí kẹrin ó máa rí bí kan láti 14. From verse 14 to 16. Ó ní àwọn òkú nínú Kristi. That is dead in Christ. Àwọn ló kọ́ máa jí dìde. These are the first people to rise up. Nígbà náà. After then. Àwọn tó wà láàyè. Those who are in the world. A ó pa wọ́n lára dà. They will be changed. Láti lọ pàdé ọ̀gá ògo. To go and meet the Christ. Olè tó wà lápá ọ̀tún. The thief at the right hand. Jésù sọ ọ̀rọ̀ kan. Jesus says a certain word. Ó ní tèmi tirẹ̀. You and I. Láòjọ pàdé ní ìjọba bàbá mi ní paradíṣe. In our heavenly kingdom. Tẹsalóníkà kìíní orí kẹrin ẹsẹ̀ 14. 1 Thessalonica chapter 4 verse 14. Nítorí pé bí àwa bá. Jésù kú. Ó sì ti jí dìde. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò mú àwọn tó sùn nínú Jésù. Ó máa mú wọn wá sí ọ̀dọ̀ rẹ̀. Ìwọ tí ò sí lọ́dọ̀ rẹ̀. Báwo ló máa ṣe jí ẹ dìde? How will you be raised up? Nítorí èyí ni à ń wí fún yín. This is what we are telling you. Àwa tí a wà láàyè, tá a wà láàyè nísìn. Those who are even alive now. Níbi tí wàá kà yìí. They have been just been read. Ó ní nítorí èyí la ṣe nítorí èyí mo ṣe ń sọ fún yín. The reason that what I is telling you. Kẹ́ ẹ lè mú nǹkan ayé bíntín. Just to take the worldly things over. Ayé lọ́jà. The world is of ọ̀run nílé. Heaven is our own place. Ó ní àwọn bí Kristi ṣe kú. As Christ even died. Tó jíǹde. That even rise up. Bákan náà ni àjíǹde wà fún gbogbo àwọn tí ó bá gbàgbọ́ nínú Kristi. Those who are even believe in Christ are also be rise up. Àwọn tó bá gbàgbọ́ nínú Kristi. If you believe in Christ, you are also be right. You are going to be rise up. Má ṣe yọ̀ǹda ara rẹ fún ayé. Don't give your life to the world. Bíbélì sọ fún wa. And the Bible let us to know. Ó ní àwọn tí wọ́n bá fi ara wọn fún ayé jíjẹ. Anybody that give their own life to the world, their own society. Wọ́n kú nígbà tí wọ́n wà láàyè. They even died when they are still alive. Nítorí pé wọ́n ti kú nípa tẹ̀mí Ọlọ́run. They even died with their godly spirit. Ẹ̀mí Ọlọ́run ò sí nínú wọn. The spirit of God is no more in them. Ẹ̀mí èṣù. The devil spirit. Èṣù ló ń kọ̀ntrólù ayé. The devil that is controlling the world. Torí pé èṣù nínú ìwé Àìsáyà 14. In the book of Isaiah chapter 14. Tí a bá wò láti ẹsẹ̀ kínní. From verse 1. Títí di ẹsẹ̀ 14. To verse 14. Ó sọ ọ̀rọ̀ kan. And he will say a certain word. Ó ní báwo ni wọ́n ṣe ṣubú ìwọ Lucifer. How do you fall? You the controller of the whole world. Ẹsẹ̀ kẹta rẹ̀. From verse 3. Ó ní yóò sì ṣe pé. You will be so. Ní ọjọ́ tí Olúwa yóò fún ẹ ní òmìnira. God will be giving you. God will give you a prophet. Láti gbà ẹ́ lọ́wọ́ aninilára. To those who are even afflicting you. Èṣù ló ń kọ̀ntrólù ayé. It's the devil that controls the whole world. Nítorí pé èṣù ti sọ̀kalẹ̀ láti ọ̀run wá sí ayé. The devil has come down from heaven to the earth. Ó dẹ̀ ń ní ayé lára. And continue to afflicting the world. Onírúurú nǹkan tí ò ṣe é gbọ́. Many things that cannot even be here. Kí ọmọléèwé máa sọ pé òun fún
àwọn ọmọ skul ẹgbẹ́ òun ti fún ọ lóyún àwọn bíi mẹ́ta lòun fún lóyún. School will be telling you that they are giving a 3-person a pregnant. Kí ẹ̀gbọ́n máa fún àbúrò rẹ̀ lóyún. Maybe the elderly one should be giving his own young one a pregnant. Ìjẹ́ agbọ́ eléyìí rí. Have you all heard about this before? Kí bàbá máa fún ọmọ rẹ̀ lóyún. Maybe a father will be giving his own child a pregnant. Wọ́n tẹ̀ lọ ṣèkó ọmọ kan nígbà kan. They even go to and do a naming ceremony. Tẹ̀gbọ́n tàbúrò ni wọ́n. There's a brother, the brother and the younger one. Bàbá náà lọ síbi ìkómọ. The father always go to this naming ceremony. Nígbà tí wọ́n fẹ́ sọ ọmọ lórúkọ. When they want to give this child a name. Wọ́n ní bí Olúwa ṣe fẹ́. As God wish. Ṣé Olúwa ló fẹ́ bẹ́ẹ̀ àbí èṣù ló ń kọ̀ntrólù ayé? Is God this or the devil that control the world? Mo sọ fún yín. I say this. Nípa ti obìnrin. A woman. Tó ń wá ọkùnrin kiri. That's even looking for a man everywhere. Pé kó sá máa bá òun sùn ni. That be fornicating with him. Pé ara àwọn ò dúró. The body doesn't stay. Pé kó sá máa bá òun sùn. That you continue to fornicate with him. Bí ọkùnrin mẹ́wàá bá tò. Even though a 10 man even line up. Ó ti rẹ́dì láti pé kó sá fún wọn. They are even ready. He's even ready to serve. Ẹ wò kí ló ń ṣe. What is happening? What's happening to him? Àwọn ẹ̀mí. The spirit. Àwọn àǹjọ̀nú. Tí wọ́n wà láyé, wọ́n ń wọnú ènìyàn. Tí wọ́n bá wọnú ènìyàn, ẹ máa rí i pé ẹ̀mí ẹranko. The spirit of a goat. Wọ́n bá wọnú ènìyàn. You also enter into ẹ mọ̀ pé ẹranko máa ń fẹ́ kó máa bá òun sùn. The animal always want him to be fornicating with him. Torí ẹ̀mí kan wà nínú ayé rẹ̀. There is a spirit in him. Ó ní ìdí ìtúsílẹ̀. To be delivered. Ẹ̀mí tó ń wọnú ayé àwọn èèyàn yìí. Òun ló mú wọn ṣe ohun tí wọ́n ń ṣe yìí. That's what happened to making them to do what they are doing. Kì í ṣe ọkùnrin kì í ṣe bàbá nìkan. Not the father alone. Ìyá kan. A woman. Ọmọ rẹ̀ òun ló máa ń bá sùn. His own child always have fornicated. Ọmọ tó bí fúnra rẹ̀. That is a child that even give birth by his own. Nígbà tí wọ́n interview ẹ̀. When this woman is being interviewed. Nígbà tí ọkọ òun bàbá tó lóun ò ṣe mọ́. When his father said he doesn't want again. Ara àwọn ò dẹ̀ dúró. His own body doesn't stay. Òun ò lè má ra dúró. He cannot even hold on to his own body. Òun wá body. wò pé ta ni kó bá òun ṣe báyìí. He will not be looking for someone to òun lòun ṣe pé àkọ́bí òun. That's why he called his own firstborn. Kó máa bá òun sùn. So that he be fornicating with his own mother. Ó dẹ̀ bá sùn títí. And he fornicate with his Tí own mother. àkọ́bí rẹ̀ ṣe fún lóyún. That's how you get pregnant. Wọ́n sọ pé bàbá ní nígbà tí mi ò bẹ́ẹ̀ sùn. Níbo Níbo ló ti rí oyún? How do you get pregnant? Àkọ́bí rẹ̀. The first child. Òun ló fún lóyún. His mother even pregnant. Gbogbo ìwà búburú. This evil deed. Ìwà ìbàjẹ́. Òun ló kúnnú ayé. Is what that is in the world. Nítorí pé èṣù ló ń kọ̀ntrólù ayé. God that control the world. So gbogbo àwọn nǹkan tẹ̀ ń rí. What we are even seeing. Ẹ má jẹ́ kó jẹ́ ìyàlẹ́nu fún yín. Never even let it be. Nígbà tí ẹ bá ń rí gbogbo nǹkan When wọ̀nyí. you are seeing this. Ẹ rántí pé ilé tó lọ. That we are going Ìyẹn ni pé àkókò òpin ti dé. We are going to the end of the time. Ẹ jẹ́ tí rí nǹkan We are kan. not even seeing anything. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn nǹkan tó yìí máa There ṣẹlẹ̀. are many things that we even going to Ṣùgbọ́n happen. ìwọ tó bá rí ìran ọ̀run. You are able to see the vision of the Ìwọ heaven. ló gbọ́dọ̀ máa lépa. That's heaven we want Láti to pé worship. kí n lè wọ ìjọba ọ̀run. A sọ pé kí ni ìlépa rẹ. What is your own Tó o portion? bá kọ́lé. When you build Kí a ló house, dẹ̀ tún fẹ́ kọ́? what do you want to build Tó o again? bá ra mọ́tò. When you buy a car, Kí ló dẹ̀ tún fẹ́ what rà? do you want to buy? Kí ló fẹ́ ṣe? What do you want to do? Àbí wọ́n máa fò sí ọ̀run kó lọ kọ́lé Or you sọ̀hún. want to go and build a house in Wàá heaven? kàn máa fojú rẹ wo gbogbo rẹ̀. You just be looking Kò at jẹ́ everything. nǹkan kan. There is nothing. Èmi ni mo lélẹ́yìí. I'm the one that owns Èmi it. ni mo ṣe I'm yìí. the one that do this. Eléyìí ni tèmi. This one is my Ilé own. mẹ́wàá mo kọ́. I build a tent Ilé asán nínú asán ni. There is a vanity of vanity. Ọ́psì àtó ń gbé yẹn. Up there you are looking. Tí o bá ti kú, When you wọ́n á die, gbé ẹ they sọ̀kalẹ̀. bring you down. Nígbà tó bá gbé ẹ When sọ̀kalẹ̀, they bring down, wọ́n á gbé ẹ lọ sínú igbó sẹ́mẹ́tírì nínú igbó. Ìwọ nìkan ló máa wà ń bẹ̀. you will be alone there. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti máa pín ogún ẹ. Your property will be shared. Ẹlòmíì ó ìwà ní mọ́ṣúárì. Someone is inside property. Kódà ilé rẹ̀ Is their own gbogbo nǹkan All what wọ́n you ti know. pín They are even ayé sharing. asán The word of vanity. ayé òfo. Ẹ jẹ́ kí iye wa kó sí pé a ò mú ohunkóhun wá nígbà tó bí wa. A máa ké mo wá o, mo wá o, mo wá o, ẹ ràn mí lọ́wọ́ o. Ẹni náà tó ń ké nígbà náà The one that is crying. díẹ̀ ó ń dàgbà. Nígbà tó dàgbà ó dépò ọlá, ó gbàgbé ẹlẹ́dàá rẹ̀, ó gbàgbé àwọn ẹ̀mẹ̀kúnnù Forget the poor. torí pé ọlá ti dé.
á sọ báyìí pé wàá padà dán ọmọdé padà. Wàá padà dá aláìlera. Ẹlòmíì á máa yàgbẹ́ sílé. Ẹlòmíì á mú gbogbo ara á máa gbọ̀n. Ẹ wo nǹkan tó ọlọ́lá dà. Ẹ wo nǹkan tó olówó dà. Ó ti tán ayé òfo. Ayé asán. Ìyẹn mo ṣe ń rò yẹn. Nígbà tí ẹ lókun báyìí. Nígbà tí ẹ ní agbára báyìí. Kí ló dé tí ẹ lè pèsè fún ọ̀run? Kí ló dé tí ẹ jọ̀wọ́ ara yín? Kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn. Kò sí orúkọ kan láyé yìí. Kò sí agbára kan láyé yìí. Tí a fi lè gbà ẹ́. Àbí kò ní ìgbàgbọ́ nínú Jésù. Kò yí padà. Jésù wí fún wa. Nínú ìwé Jòhánù. Jòhánù orí kẹta. Tí a bá wò ó. Láti ẹsẹ̀ kínní. Títí di ẹsẹ̀ kẹrin. Ẹnìkan ọlọ́lá kan. Èyí ló lọ bá Jésù ní òru. Torí pé ó ti rò ó pin. Ó ti wò pé ayé asán ni. Ó ti wò pé ayé òfo ni. Ó wá lọ bá Jésù. Ó ní kí ni mo lè ṣe tí mo fi lè nísinmi? Kí ni mo lè ṣe tí mo fi lè láyọ̀? Kí ni mo lè ṣe tí mo lè fi jogún ìjọba ọ̀run? Jésù wò báyìí. Ó wá rí pé kò lóye. Olùmọ̀ ni, ọ̀jọ̀gbọ́n ni, olówó ni. Ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ẹ, kí ni kan kù fún ẹ? Pẹ̀lú gbogbo ọlátẹni yìí, kí ni kan kù fún yín? Ṣùgbọ́n kọ́ ìwà náà yé yín. Tí ẹ gbọ́dọ̀ ronú kúwàdà, kí ẹ yí padà. Pé ayé tá a wà yìí, a ò mọ nǹkan wa. A sì ní mọ nǹkan lọ. Kọ́bọ̀ ò lè mú lọ. Ò lè mú kọ́bọ̀ lọ. Ilé iṣẹ́ rẹ yìí, ẹlòmíì ló máa jogún ẹ. Fúngbà díẹ̀ ni Ọlọ́run fún ẹ ní orí ọ̀fẹ́. Bóyá ó ronú kúwàdà. Ọlọ́run fún ẹ lórí ọ̀fẹ́. Bóyá ó gbọ́ wàásù mi. Kó yí padà. Kó yí padà nú ayé rẹ. Kó yí padà nú ẹbí rẹ. Kó gba Jésù gbọ́. Kó wá gbé ìgbé ayé mímọ́. Mímọ́ ni Ọlọ́run. Kó gbé ìgbé ayé mímọ́. Kó máa wòkè. Kí n lè wọjọba ọ̀run. Kí n lè nísinmi lẹ́yìn ikú. Kí n lè láyọ̀ lẹ́yìn ikú. Nígbà tí n bá fi gbogbo èyí lẹ̀. Tí mo fi gbogbo nǹkan èyí lẹ̀. Kí èmi náà lè jogún ìjọba ọ̀run. Bẹ́ẹ̀ni. Níkódémù. Ó lọ bá Jésù. Ó ní kí ni mo lè ṣe? Jésù wí pé bí kò ṣe pé a bá tún ènìyàn bí, kò lè wọ̀jọba ọ̀run. Bí kò ṣe pé a bá tún ẹbí pẹ̀lú ipò tó wà, ó ti 60 àbò ó ti 50. Arákùnrin kan Ọlọ́run lò mí fún. Ẹni tó bá pé 50 fún nínú ẹbí wọn, òun làgbà ilé wọn. Òun dẹ̀ ti ń 45. Spirit yẹn ó ti wá ń wọ̀nù ẹ̀. Ṣé o mọ̀ pé ó kù ọdún mélòó? Ó kù ọdún 5. Níwọ̀nba àkókò yẹn kò lè jẹun dáadáa mọ́. Àwọn nǹkan kan ti jẹ́lẹ̀ sí. Ogun ìdílé a ti gbé kalẹ̀. Tó bá ti pé 50 kò sẹ́ni tó lè yẹ. Ó gbọ́dọ̀ lọ ni. Nígbà tó sọ báyìí, mo rẹ́rìn-ín. Àwọn kan wà, Ọlọ́run fún wọn ní agbára. Bẹ́ẹ̀ ni nínú ayé. Ṣùgbọ́n àwọn ènìyàn yìí, wọn ò fi bẹ́ẹ̀ lówó. Wọn ò ní nǹkan kan. Ṣùgbọ́n lágbára Ọlọ́run. Agbára Ọlọ́run ó ju agbára ayé lọ. Mo ní ọdún mélòó ló fẹ́ lò? Ṣé o fẹ́ lo 80? Àbí 90? Jẹ́ ká gbàdúrà. Bẹ́ẹ̀ ni eré ló pé. Nígbà tá a bẹ̀ sí gbàdúrà. Pé gbogbo ẹ̀yin àǹjọ̀nú, ẹ̀yin ẹ̀mí ikú, jáde lára ẹ̀. Ní ọjọ́ yẹn, òun náà rí pé nǹkan ó jáde. Àwọn ẹ̀mí búburú yìí, ó jáde lára ẹ̀. Òun náà fojú ara ẹ̀ rí. Pé Ọlọ́run ṣe bẹ̀bẹ̀. Ọlọ́run ti lò wá láti lé skẹ́lẹ́tì jáde nínú ènìyàn. Ọlọ́run ti lò wá
our father. Láti ilé òkú. To send out the dead one. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní mẹ́ńtà. Those are the people who have a mental Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní ìṣòro. Women that have many problems. Mélòó mo fẹ́ kà fún ẹ? Àbí àwọn òkú tó kú gan ni. The dead one. Tí agbára Ọlọ́run. That the power of God. Tó dẹ̀ jí wọ́n dìde. And rise them all. Ọ̀pọ̀lọpọ̀ ní àìsàn. There are many sickness. Tó ní kò gbóògùn. That Tó ẹgbẹ́ gbàtà bá ké pọ̀ Ọlọ́run. When you call on God. Tó dẹ̀ yẹ pé wọ́n wà láyé. But they are still alive. Agbára ń bẹ nínú Jésù. There is power in the Christ. Agbára tó lè gbà ẹ́. That can even save you. Èyí tí wọ́n gbé dání yẹn you hold. kò lè gbà ẹ́. Cannot even save Torí you. kò sí ìgbàlà lọ́dọ̀ There is no ẹlòmíràn. salvation from anyone. Nínú Jésù lágbára wà. There is only Abẹ́ God gbàdúrà. you want to go Ó jẹ́ to. gbàgbọ́. You need to believe. Má jẹ́ agbọ́run mòótọ́. Ó jẹ́ yípadà. You have to change. Ohun ayé abáyé lọ. Because quality will go. Gbogbo fàájì. All these Ìgbádùn anxieties of what you are doing, Nígbà tí kò ró wà ń ta. When the COVID is outside. Ńbọ̀lẹ̀ múra lọ. Where are you? Gbogbo aṣọ tó wà lé. All many clothes. Gbogbo ẹ ti pẹ́bu sílẹ̀. Gbogbo ẹ ti dọ̀tí. Ọ̀pọ̀lọpọ̀ mọ́tò. Òun ló ti dọ̀tí. Torí pé kòró ìdọ̀tí ni. Tí wọ́n náà bá ríran rí, wàá rí pé nítòótọ́ ìdọ̀tí ńlá ni. Ẹ̀mí kò dẹ̀ ni. Kò síbi tí èèyàn lè sá sí. Àbí tọ́lọ́ bá gbà ẹ́. Kò sí ààbò kan. Ṣé ààbò tí à ń gbọ́ yẹn? Nǹkan tó kọ́ wa ni. Ìyẹn kọ́ ló ń gbà wá. Agbára Ọlọ́run. Ọlọ́run ló lè gbà ẹ́ lọ́wọ́ ogun kòró. Ẹ wo kòró wo lẹ̀ ń dárúkọ. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn èèyàn ló kú. Kí kì í ṣe kòró ló pa wọ́n. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti kú lákòókò kòró. Kí ló bẹ́ẹ̀ pé kòró náà ló pa. Ọlọ́run ò ní jẹ́ kó kú. Ẹni tó bá dẹ̀ kú ní àkókò kòró. Tó kú rẹ̀ kì í dùn. Ó kàn wáyé. Bí ìgbà tí ẹran kú sí dídì. Wọ́n á gbé kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ wọ́n á lọ wá bí sọ́ọ̀sì. Oníkálukú máa lọ lé ẹ. Àbẹ́ ẹnì kankan. Kò dédé àní sìnkú ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn èèyàn ńláńlá. Tó jẹ́ pé wọ́n kò lọ jù wọ́n sí kòtò. Ayé asán. Ayé òfò. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báyìí. Thank God now. Ẹ ronú padà. You need to repent. Ẹ yí padà. You need to change. Tó o bá kọ̀ tó o bá yí padà. Wà á dá rẹ̀ lẹ́bi. Nígbà tí o bá dé ọ̀hún. When you get to the nígbà tó o bá kú. When you die. Wà á bára rẹ. You meet yourself. Ní ipò tó jẹ́ pé. In a very position. I don't know how it's going to be. Mi ò mọ̀ pé báyìí lórí. I don't know how this is going to be. Wà á máa rí mi. You will be seeing my father. Bẹ́ẹ̀ mo máa sọ fún ẹ. I'll be telling you. Àbí o gbọ́. Do you not hear? Bó o tẹ̀ gbọ́ ní ṣọ́ọ̀ṣì rẹ. You don't hear from your church. Bó o tẹ̀ rẹ ní sọ fún ẹ. If you don't have anyone to tell you. Òun èmi sọ fún ẹ. This is what our father is telling you. That's what I've been saying by our father. Hallelujah. Hallelujah. Iṣẹ́ ta rán mi. That's what I've been saying. Ẹ ronú kúwàdà. You need to repent. Ẹ kúrò nínú wàhálà ayé yìí. Out of the worldly problem. Ẹ kúrò nínú ẹ̀tàn ayé. Out of the deceit of the world. Ẹ̀tàn níbi gbogbo. How deceive everywhere. Níbi gbogbo lẹ̀tọ́ wà. There's a deceit everywhere. Jẹ́ ká wò ó. Let us look. Gẹ́gẹ́ bí àwọn aláṣẹ. No, as now the authorities. Ṣé àwọn òfin tí wọ́n gbé kalẹ̀ yìí? The Lord has been put down. Ṣé àpò wọn ni owó yẹn ń lọ? Is the money going to their own pocket? Wọ́n kàn ń gbé kalẹ̀ fún àwọn tó ń rán níṣẹ́. They are just putting down to those that Àwọn tí sent. wọ́n rán níṣẹ́. Those that have been sent. Àwọn ló ń sanwó jẹ. That's one that is using the money. Gbogbo òfin tí ẹ̀ ń gbé All kalẹ̀. the rules and Ẹbí ń wá oúnjẹ fún àwọn You are ẹlòmíì. just need to find Kílẹ̀ food for wá other people. ń dẹ́ṣẹ̀ sí. Why are you continuing to Kílẹ̀ sin? wá ń dẹ́ṣẹ̀ Why sí. you continue to Torí sin? pé Ọlọ́run ò ní bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn. God will not Orí survive. ẹ̀yin You- tí ẹ rán wọn níṣẹ́. You that have been sent with the Lọ́lọ́run máa message. That's what God béèrè. is going to Nígbà ask tí for. ẹ bá dún ibi When ìdájọ́. you get to that Wà á judgment place. débi ìdájọ́. When you get to that Níbo ni omi judgment tó fẹ́ place. sá sí? Where do you Tó want bá to sá lọ sínú You odò. go to the Wà á sea. bọ́dún àpàdé. You will Tó bá remember them. sá lọ sófurufú. When you go to the sky. Ibẹ̀ náà máa ti mú ẹ. Where they are Kò going to síbi tó lè sá sí. No where you can hide. Tọ́nà ẹ ronú pùwàdà. You have to repent. Ẹ yí padà. And change Kúrò nínú ìwà búburú. From this wicked act. Olúwa ò ṣeun. Thank you, Daddy. Mo dúpẹ́ lọ́wọ́ God, rẹ. I thank you. Mo ibikíbi tó bá wà. Everywhere you may be. Ẹ sì dúpẹ́ lọ́wọ́ Continue to Ọlọ́run. thank God. Pé Olúwa mo God, I dúpẹ́. thank you. Olúwa mo God, dúpẹ́. I thank you. Mo tún gbọ́ ọ̀rọ̀ ìyè I said lónìí. the word Mo of tún life. gbọ́ ọ̀rọ̀ ìyè. Word of life. Pé mo dúpẹ́. God, I thank you. Mo dúpẹ́. God, I thank you. Olúwa ò ṣe. God, I thank you. Olúwa ò ṣe. God, I thank you. Olúwa ò ṣe. God, I thank you. Olúwa mo dúpẹ́. God, I thank you. Olúwa mo gbé ọjà. God, I exalt you. O ṣeun Olúwa. I thank you, Pé God. kí n ronú pùwàdà. For me to repent. Pé kí n yí padà. For me to change. Olúwa mo dúpẹ́. God, I thank you. O ṣé bàbá. God, I thank you. Jésù Olúwa wa. Àmín. Amen. Bíbélì wípé. And the Bible said, Jẹ́ kí àwọn èèyàn búburú Let yí the evil padà kúrò nínú ìwà búburú to wọn. change from their own evil acts. Jẹ́ kó yí padà Let them be kúrò repentant nínú ìwà búburú. from their own evil Ká acts. yí padà sí rere. Turn to a good thing. Ká máa ṣe rere. Continue to do
evil good things. Má sọ̀rọ̀ ẹnìkejì lẹ́yìn. Don't talk about the woman. Má fìyà jẹ ẹnikẹ́ni. Don't even punish anyone. Má bẹ̀rù Ọlọ́run. Always fear God. Ẹ jẹ́ kí ẹ̀rù kó pọ̀, ẹ̀rù Ọlọ́run kó pọ̀. Let the fear of God Ẹ be máa more. béèrè lọ́wọ́ Ọlọ́run. Always ask Kẹ́ God. tó gbé nǹkan kan jáde. Before you bring anything Torí out. pé onídàájọ́ ni. Because it's a judgment. Kò It's one síbi that tẹ́ lè gbé gbà. There's no one that can go away. Oníkálukú ló máa fèsì You ìdájọ́ are going rẹ̀. to face your own judgment. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ God, rẹ̀. I thank you. Ó ń sọ fún mi pé kí n ronú You pìwàdà. tell me to repent. Ó ń sọ fún mi pé kí n yí You padà tell me to change. kúrò nínú ọ̀nà tí mò ń tọ̀. Of the way I'm on. Ọlọ́run ò ṣojú ṣáájú ẹnikẹ́ni. God is not a reproach of anyone. Pásọ̀ ẹ ronú pìwàdà. Pastor, you need to repent. Bíṣọ̀bù ẹ ronú pìwàdà. Bishop, you need to repent. Ẹ̀yin ọba ayé The kings of the ẹ world. lọ ronú pìwàdà. You need to repent. Ẹ rántí ọjọ́ ikú. Remember the death. Ẹ rántí pé ọjọ́ kan tẹ́ bá kú One day you die. tó bá hun ayé When even the kí wicked wọ́n jó wish níná God to tó bow. bá hun ayé Even though the wild kí wish wọ́n jù sínú omi to throw himself in wọ́n á the water. dìde kánpé báyìí That will be so ó máa hard. dìde You rise. wò ó tá a bá gbin iṣu When you plant a yam. tí iṣu yẹn bá bàjẹ́ When the evil á spot. tún gbé titun jáde And now bring a new bẹ́ẹ̀ one. ni ènìyàn Just like that's how yàrá you tó bá ti kú After you have ó been máa dead, dìde báyìí you have right. wàá lọ sínú ìdájọ́ Go into judgment. fún gbogbo tó ẹ ti ṣe All láyé what have been done in this gbogbo world. yín ni mò ń bá I'm sọ̀rọ̀ talking to everyone. bàbá wonderful ni He's a father Olúwa wonderful. ló sọ fún mi This bẹ́ẹ̀ is what he pé tell us. òun gbé ìyanu lé mi lọ́wọ́ Bring a wonderful to our pé father's òun hand. gbé ìyanu lé mi lọ́wọ́ Our father's always gbogbo ẹ̀yin ènìyàn All the old ẹ̀yin people. aláṣẹ All the ẹ lọ authorities. ronú pìwàdà You ẹ have to yí repent. padà sọ́dọ̀ Olódùmarè God. Olúwa mo dúpẹ́ God, I thank you. Olúwa mo God, I dúpẹ́ thank you. Olúwa mo God, I dúpẹ́ thank you. Jésù Olúwa wa Amen. a wá gbàdúrà You are now going to pray. a sọ fún Ọlọ́run I'm going to tell God. gbogbo agbára àìrí All the unseen power. agbára àìrí All unseen power. ẹ̀mí àìrí And unseen spirits. tí sì ń yọ ayé lẹ́nu That is affecting the whole world. jáde nínú ayé mi Out of my life. jáde nínú ayé rẹ Out of my life. ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù gbogbo ẹ̀yin ẹ̀mí tí èmi kò rí tó lè máa pọ́n wa lójú tó ń pọ́n wa lójú ó yá máa jáde ó yá máa jáde máa jáde máa jáde máa jáde máa jáde máa jáde Jésù Olúwa wa. Amen. Wọ́n ní tí ò bá nídìí wọ́n ní ọmọ ọjọ́ mẹ́jọ wọ́n ní kì í ya wèrè. If there is no any Ṣùgbọ́n reason, èmi 8 years old will not Ọlọ́run get lò mad. mí fún ọmọ ọdún méjì tó ya wèrè. But God has even used our father for 2 years and even get mad. Ọmọ ọdún méjì A 2 years. tó ya wèrè pọ́nọ́bọ́. That's a very great madness. Kí ni ọmọ yìí wí? What did this child say? Ó ní aáyán wọnú ara òun He said lójú àlá. a ant enter his own body. Aáyán wọnú ara rẹ̀. A cockroach enter his own body. Ara rẹ̀ bá bẹ̀rẹ̀ sí yọ And the eruku. body now continue to bring out the Ó very- yọ very hot. eruku. He's going to bring out the smoke. Àwọn òbí rẹ̀ Their mother, wọ́n their father, their family. wọ́n sá They run. ẹ̀ mà ní dààmú. You will not even you don't Ẹni have ìjà trouble. ò bá ló ń pè rẹ̀ You lọ́kùnrin. have everything. You cannot even know who you are. Gbogbo agbára tí a kò rí You are the unseen power. tó lè máa yọnu. That's even beginning Ó yá ẹ jóná People. gbogbo agbára tí mi ò rí tó ń yọ ayé wa lẹ́nu tó ń yọ ẹbí wa lẹ́nu ó yá ẹ jóná ó yá ẹ jóná ó yá ẹ jóná ó yá ẹ jóná ẹ jóná ẹ jóná gbogbo agbára tí mi ò rí tó ń yọ ẹbí mi lẹ́nu tó ń yọ ayé mi lẹ́nu ó yá ẹ jóná ó yá ẹ jóná ó yá ẹ jóná ẹ jóná ẹ jóná ẹ jóná ẹ jóná ẹ jóná iná síwájú Olúwa gbogbo agbára tí a kò rí ní orúkọ Jésù tó ń yọ ìgbéyàwó rẹ lẹ́nu tó ń yọ ẹbí rẹ lẹ́nu ní orúkọ Jésù Olúwa wa. Amen. Gbogbo ogun amúniwálẹ̀. A battle that brings someone down. Ọ̀pọ̀lọpọ̀ ló ti lówó rí. Never has even had money before. Tí wọ́n ní nǹkan kan. But they don't have anything again. Nígbà téèyàn ní mọ́tò mẹ́rin. When someone has a 4 car, Ó ní mọ́tò mẹ́rin. he has a 4 car. Agbára kan dẹ̀ wọnú ọgbà rẹ̀. And a kind of power Gbogbo that mọ́tò mẹ́rẹ̀ẹ̀rin. all these 4 Ó cars. dẹ̀ pack up. And everything just Wọ́n jáàkì gbogbo ẹ̀ sókè. And they jack everything Ṣùgbọ́n up. nígbà tí àṣírí tú. When this thing has been revealed, Ọlọ́run àwọn wòlíì. God of the spirit, God Pé of the prophet, kó lọ gbá gbogbo ilẹ̀ then nínú ọgbà go rẹ̀. and sweep all your Tẹ́ ẹ bá all your rí compound. owó àtijọ́. When you see the Ta ancient ló money, kó owó àtijọ́ wá síbẹ̀? the old money that the ancient money that we normally spend, Gbogbo agbára all the power, ẹ̀mí búburú all the spirit tó dìde ogun that rise a war, tí ẹni tó ń rí ṣe dálẹ̀ tí ò rí ṣe mọ́ ó yá ẹ jóná nínú ayé mi ẹ jóná ó yá ẹ jóná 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 ẹ jóná
gbogbo agbára tó mú ẹni tó ń rí ṣe tẹ́lẹ̀ tí kò rí ṣe mọ́ tó mú ẹni tó lówó tẹ́lẹ̀ tí kò lówó mọ́ ó yẹ jóná nínú ayé mi ẹ jóná nínú ayé rẹ kan jóná kan jóná kan jóná kan jóná gbogbo ẹ̀mí búburú tó dìde ogun nínú ìrìn àjò rẹ tó sọ ọmọ dàdánwò tó sọ ọkọ dàdánwò iná Ọlọ́run bẹ́ẹ̀ ni kò jó wọn run gbogbo kò rí ṣe mọ́ kó parẹ́ nínú ayé rẹ kó bẹ̀ sí rí ṣe gbogbo àìlówó lọ́wọ́ kó parẹ́ nínú ayé rẹ kó bẹ̀ sí lówó lọ́wọ́ gbogbo agbára kò sí pé kó parẹ́ nínú ayé rẹ gbogbo ẹ̀mí kò sí ó yẹ ẹ parẹ́ ẹ̀mí kò sí agbára kò sí ó yẹ ẹ parẹ́ ó yẹ ẹ parẹ́ ní orúkọ Jésù Olúwa wa. Amen. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńláńlá great and very rich people. ni wọ́n wà nínú ìṣòro kan. They are also in a certain problem. Àwọn ẹlòmíràn àgọ́ ara wọn kò gbádùn. They don't even enjoy it. Ọ̀pọ̀lọpọ̀ oògùn owó tó fi ń ra oògùn. They use money to buy many owó kékeré kọ́. Nígbà tí agbára kan wà, agbára Ọlọ́run tó lè tú wọn sílẹ̀. Ṣùgbọ́n rárá o, torí pé wọ́n hate Jésù. Mo wá gbàdúrà gbogbo agbára èyí tó jẹ́ pé ó ń yọ àgọ́ ara rẹ lẹ́nu lórúkọ Jésù kí wọ́n jáde lára rẹ. Kí wọ́n jáde lára rẹ. Gbogbo àwọn agbára ìrí. Agbára ìmọ̀. Tó ń dààmú ìrìn àjò rẹ. Tí o fi ń làájá, o ń là nkọ́kọ́ já. Nkọ́kọ́ ń ṣẹlẹ̀. Nínú ìrìn àjò rẹ. Gbogbo ẹ̀mí tó wà nídìí ẹ̀. Ó yẹ kó jóná. Iná Ọlọ́run kó sọ̀kalẹ̀. Bí mo ṣe ń gbàdúrà kí agbára tó yọ ẹ́ lẹ́nu. Tí àlákàlà la bẹ́ sọ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà láyé wọn kì í sùn gbádùn tí wọ́n bá díjú báyìí àwọn àlákàlà gbogbo ogun àlákàlà ó yẹ jóná ogun àlákàlà lórúkọ Jésù ó yẹ parẹ́. Àwọn ẹlòmíràn àyà wọn máa ń já àyà wọn máa já gàràrà wọn máa já gàràrà wọ́n gbìyànjú títí wọn ò lè dá dúró kíní náà ń ṣẹlẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọ mo wá gbàdúrà kí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lórúkọ Jésù ó yẹ kó parẹ́ lára rẹ. Mo ní àwọn ẹlòmíràn wà. Ohun tó ń ṣẹlẹ̀ sí wọn. Ìbẹ̀rù. Tí nǹkan kan bá bọ́lẹ̀ gbẹ́rẹ́ rẹ̀. Kódà wọ́n ti lọ. Mo wá gbàdúrà. Ó ní ẹ lọ tú wọn sílẹ̀. Nínú ìdè tó ń ká lè wà. Agbára ìtúsílẹ̀. Ṣé àwa ò mọ̀ pé kò sóhun tó Ọlọ́run ò lè ṣe? Ṣé àwa ò mọ̀ pé àìsàn tí wọ́n wí yìí kò lè pa gbogbo ènìyàn? Agbára Ọlọ́run di àwọn kan mú tó ẹgbẹ́ kìíní yóò lè ṣẹlẹ̀. Jẹ́ kí n sọ fún ẹ bí mo ṣe ń gbàdúrà yìí agbára tó ń pọ́n ẹ lójú tí yóò jẹ́ kó gbádùn ayé rẹ kí agbára náà kó parẹ́ nínú ayé rẹ. Agbára búburú wo leléyìí irú ẹ̀mí wo búburú leléyìí ní ilé olówó kan nígbà tí mo lọ kí wọn mo wá rí ọmọ kan tó wá bẹ̀ sí rìn dì ló ń jáde bọ̀ ní bàbá ní wọlé mo lálejò wọlé mo wò báyìí mo mi rí tó bá jẹ́ pé o lè gbà mí láàyè ó ní gángan ní kinní náà máa kó lára ẹ̀ ṣùgbọ́n àwọn kan wà. There are some people. Nígbàgbọ́ nínú ẹ̀. They don't have a belief in Christ. Ẹ má tọra yín. Don't be deceived. Ẹ má tọra yín. Don't be deceived. Ẹnìkan lọ́spítù. There is someone in an hospital. Wọ́n admit yẹ. He has been admitted to the hospital. Ló wá pè. Now call the father. Ó ní ẹjọ́. He said hello. Ẹ wá gbàdúrà fún mi. He said come and pray for us. Ẹ gbé òróró ìyanu dání. Bring a miracle oil. Ó ṣe ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi. You that are hearing the father. Kò sí àyè tí máa fi sẹ́ndì òróró ìyanu fún yín. So that the father can send a miracle oil to you. Tó bá jẹ́ pé ó ṣe é sọ sí
sí atẹ́gùn kó dọ́dọ̀ yín. Your father can throw it to the air that I can reach your own side. Ṣùgbọ́n lágbára Ọlọ́run. But in the name of Jesus. Nígbà tó máa fi di October. By October. Ìjọba á ti fi wá lẹ̀. Maybe government will have been released. Wọ́n á ti fi wá lẹ̀. Government will have been released. Ọlọ́run á kó sí wọn nínú. God will enter into their heart. Ẹ lè gba òróró ìyanu. Òróró kan wà. There is an oil. Tó jẹ́ pé òróró yìí. This oil. Ó ń ṣe onírúurú iṣẹ́ ìyanu. Àdúrà la gbà sí i. Tó bá ti rí kékeré kan gbà. Miracle máa máa ṣẹlẹ̀ fúnra rẹ̀. Mo gbàdúrà pé agbára tó ń gbà nǹkan lọ́wọ́ rẹ̀. Agbára tó ń gbà nǹkan lọ́wọ́ rẹ̀. Pé kó jóná. Kó jóná. Kó jóná. Kó jóná. Kó jóná. Agbára tó ń gbà nǹkan lọ́wọ́ rẹ̀. Ní orúkọ Jésù ni. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Wọ́n ti lówó rí. Wọ́n ti lówó rí. Irú ẹ̀mí búburú yìí. Agbára kan ti sọ jẹ. Kòró ti jẹ gbogbo nǹkan. Ó ti jẹ owó. Ọ̀pọ̀lọpọ̀ owó ló ti jẹ. Èyí tó dẹ̀ wá ń ṣẹlẹ̀. Tí àánú ìjọba ṣe mí. Ìwọ̀nba oṣù mẹ́rin oṣù márùn-ún. 4 or 5 months. Àyìnmóye obìnrin ló ti lóyún. Many women even get pregnant. Kíjọba lọ máa wá kó lọ máa rẹ́dì owó. The government should be spending money. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà ní oyún báyìí. People are now in the pregnant. Torí ìgbà tó ọ̀lọ́bí iṣẹ́. But they don't go to work. Iṣẹ́ obìnrin ni wọ́n dẹ̀ wá ń ṣe. They are doing the work of a woman. Ó lágbára. They are so powerful. Kòró máa dá nǹkan lẹ̀. COVID-19 has caused many things. Àwọn ọmọ kéékèèké. The little children. Níṣẹ́ làwọn náà tún gba ìjọba. They now take control. Àwọn ọmọ kéékèèké. The little children. Olúwa o. God. Gbogbo ogun. Olúwa wá tú àwọn èèyàn yìí sílẹ̀. Amen. Olúwa lágbára. God. Obìnrin kan ló jáde. There's a woman that comes out. Nínú Facebook lọ́jọ́ ó ní ẹgbàáhùn. Is it safe? Ó ní ẹgbàáhùn. Is it safe? Ọkọ òun fẹ́ gbàáhùn. The husband wants Nígbà to tí kill. ó lọ bí iṣẹ́. He doesn't go to work. Iṣẹ́ obìnrin ló dẹ̀ ń ṣe. He's doing the work of a woman. Nígbà tí ó bá rí iṣẹ́ ṣe, a máa ṣiṣẹ́ He obìnrin. continue to do the work of a woman. Tó ti yẹ. Olúwa lágbára. Irú gbogbo irú ogun báyìí. Olúwa bá wa parẹ́. Clear it off. Kàlàáfíà kò tó yín. Let the peace be. Ọlọ́run wonderful. God of wonder. A sọ báyìí pé a fẹ́ rí iṣẹ́ ìránṣẹ́ yìí. You want to see this world? This ẹ máa send ẹ̀ sí gbogbo àwọn ọ̀rẹ́ yín. Just be sending to ẹ everyone. máa send ẹ̀ sí gbogbo àwọn èèyàn yín. Just be sharing and tó ẹ bá sharing ti it. tẹ wonderful Bible prayer When ministry. just type Wonderful Bible Prayer Ministry. ẹ máa rí gbogbo ẹ̀ wò. You will be able to see all things. Mo wá gbàdúrà Our Father now pray. kí ogun tó ń jà látọjọ́ yìí. At the battle you are facing for some Ogun years. ìdílé wà ń bẹ̀ o. There is a family battle. Ogun ìdílé rẹ. Your whole family battle Ó wà ń bẹ̀ o. is also there. Gbogbo ogun All the battle tí ẹ ti ń jà látọjọ́ yìí. for many Ní years. àkókò yìí, At this mo time, pa láṣẹ. I now say, Ó yẹ kó gbiná dànù. burn off. Kó gbiná dànù. Amen. Jésù Olúwa wa. Amen. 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 Jesus.